níbù mú bàbá ta ni omi tútù tí ò níbù wẹ̀. Bàbá ta ni bá rómi tútù tí ò níbù bọ́jú nílé bàbá tó gbé bí ọlọ́mọ. Òṣogbo òròkè ọmọ ọwọ́ olúyẹyẹ gbogbo. Ẹ̀yin lọmọ ògbójú obìnrin. Ògbójú obìnrin ẹlẹ́yẹlé aró. Ọ̀ṣun Òṣogbo ọlọ́mọ yọ̀ọ̀yọ̀. Ọ̀ṣun ló torí ìyún lọmọ gígùn wálé ayé. Ìyá wa ló torí ìdáwẹ́wẹ́ ló torí ìdáwẹ́wẹ́ lọ bá wọn ṣọwọ́ gbọ́gbọ́rọ́. Ìdáwẹ́wẹ́ èmi nílé ìtẹ́nigbọ́lá ọmọ agúnyọ́jẹ ní koro. Òṣogbo òròkè ọmọ yẹyẹ Ọ̀ṣun. Yẹyẹ àtẹwọ́gbẹja àníyàn lábẹ́ẹ̀bẹ̀. Òṣogbo òròkè tí mẹ́jà ńlá sọ̀rọ̀. Òròkè tí rọ́kọ̀ níṣẹ́. Òròkè ọmọ àṣẹlẹ̀ ọmọ nílẹ̀ òbí yó. Àyàwó ní kírun àgùnbẹ́ mọ́ gbọ́ o. Ìkírun àgùnbẹ́ lọ́wọ́ ẹlẹ́ni àtẹ̀kọ́ ọmọ ẹlẹ́ni ẹlẹ́wẹ̀lẹ́ ọmọ olóbì kan wọ́wọ́ ti rí wọ́. Ìkírun àgùnbẹ́ lọ́mọ olóbì kan wọ́wọ́ ti wọ́. Ọmọ olóbì kòbí tó bá fẹ́ tẹ̀lé ọmọ wọn sápò ẹni yìí tó bá fẹ́ tẹ̀lé ọmọ wọn sínú igbó. Àyàtáyé lórí èjì rárá àsokùn ẹdúnjọ́ bí ọbọ mọ́.